eyin eyan mi e kin wa rojo nkan to sele fun yin ni ojo Easter bi mo se ji ni mo ba run kan ti a ma je sugbon mo o pe se ma fowo mi ra chicken 1 kilo ton pon tin ta ni 4000 naira se ma fowo mi ra ni mi lo lo fe ge si gangan to ma to wa oko mi wa so fun mi wi pe ka gbeke loluwa ni to tona bibeli so pe enikeni to ba gbeke loluwa oju ki yo ti bi mo se ni kin sun niyan o pe okay ma kan si rice a de feyin si lori oni kaluku ma lo sun alafia sha ni koko ibi ti mo ni kit ti sun lo so mo ti gbo koko ta ni e o lo ba de alagbagbe wa ni mo ba radi e meji lantilanti ton ko dani a monita lo ladi e wala wala la ladi ye ha oluwa bi mo se bu sekun niyan a se bo se nse leleyi e wo boko mi se nbo adiye ha oluwa bi a ma se fadiye gonge wa ma niyan ki tun se adiye kan odidi brela meji ti mo meye ton ta brela loja eyin eyan mi be lo lorun se se yanu fun wa o ta je resi ati chicken ti mi oro tele pa je te ba fẹran voice over e like e ke de follow wa e se gan ni adupe.